Akin olaiya o, happy birthday to you, long life and prosperity náà ni. Ọdún yìí ó sì kẹ̀hún tọmọtọmọ. Ìwọ lọmọ ẹ̀gbá mọlúsàbí agbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá, ọmọ agbógun ìwọ̀dẹ ọmọ akúnyánpọ̀ yánrin. Àbí kí n kì ọ́ rere ìmọ̀gbọ́n rẹ̀ ni. Ìwọ lọmọ ọlọ́fàmọjọ, ọmọ abísujó kan, ìjà kan, tó sojú èbè. Ìjẹ̀sà ló mọ yìí wá Ìjẹ̀sà mọ́dọ̀ apànàdà akọláyà ogún ọjọ́ bí èní o dúdú lẹ̀gbọ́n pupa làbúrò dúdú mọ́kọ́bọ̀ ọmọ fún dúdú náà mọ́ gbọmọ lọ́wọ́ dúdú mo fi fún pupa ìran Ìjẹ̀sà sí tòlótòló ẹ̀wọ̀n ẹ̀ lọ́wọ́ sí màálù bíi ti K1 ìyẹn ló lówó lórí màálù ẹ̀yọkàn is 1 million naira. Akin olaiya, happy birthday to you, long life and prosperity. Ẹ jẹ́ bá mi lọ sí comment section kẹ́kọ̀ọ́ kan tó dáa kó ní ìrìn pa olaiya torí kó ṣe gudugudu méje and yàyà mẹ́fà.